Ẹ káàárọ̀ gbogbo ilé. Lónìí Yorùbá mo fẹ́ sọ. Wọ́n ní ohun tá a bá panu pọ̀ sọ pé òòṣà ni. Òun ló ń jẹ́ òòṣà. Ẹ tutù ẹ̀ dànù. Rárá o. Òun kọ́ ló ń jẹ́ òòṣà o. Ọmọ ẹ̀ wá gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn wá jẹ́ ní òótọ́ ni. Rárá o. Ṣẹ́yìn lè dé òòṣà ni. Ṣé bàbá ẹ̀ ń gbà tó Ọbàtálá ń dá òun òòṣà ni? Wà ní ohun tá a bá panu pọ̀ sọ pé òòṣà ló ń jẹ́ òòṣà. Kò jọ rárá. Kò jọ rárá. Nígbà tó sọ pé nǹkan tó bá panu pọ̀ sọ pé òòṣà ni. Ṣé ilẹ̀ dà ní ilẹ̀ sọ pé kó wà ní consistent. Rárá o. N tó bá fi lè mú mi kí n sọ pé òkúta yìí òòṣà ni. A jẹ́ pé òkúta yìí ó ti wá bá mi nìyẹn. Ó ti sọ bó ṣe jẹ́ fún mi. Àjẹtìjọ mú nǹkan lẹ̀. Mo ti gbà pé òòṣà ni. Ìgbẹ́ máa tún sọ pé kíní yìí òòṣà. Wọn kì í dédé pé nǹkan kan lóòṣà o. Òòṣà yẹn fún ààrẹ ló máa jẹ́wọ́ ààrẹ fún yín. Ló máa fara ẹ̀ hàn yín. Ẹ máa wá gbà. Ẹ máa gbà òòṣà. Ẹ má sọ pé nígbà bá panu pọ̀ sọ pé òòṣà ni ló ń jẹ́ òòṣà. Rárá o. Ẹnu wọn ò lè dá nǹkan kan. Ló wà lẹ́gbẹ̀ẹ́ gbogbo gbé wo síwájú. O ò lè san kankan tó òòṣà. O ò lágbára àti dá nǹkan kan. Òòṣà ti wà kó tó bí baba ńlá kó baba yín. Ọ̀rọ̀ ẹnu yín kọ́ ló máa san kan tó òòṣà. Ṣùgbọ́n ká má sọ pé nǹkan kan òòṣà ni. A jẹ́ pé òòṣà yẹn ó gbé rẹ̀ wá bá wa. Ó jẹ́ o bó ṣe jẹ́. Ó fara ẹ̀ hàn wá. Àwa ni máa kọ́ ga ni. Àwa máa bọ̀. Bọ́ọ̀n òòṣà yẹn ṣe wà ní consistency. Ṣe pé àwọn kan ń kóra wọn jù. Wọ́n á tẹ̀kọ̀ sórí nǹkan tó ní mí ní. Wọ́n ní owó ti tó òòṣà. Ìyẹn òun ṣe òòṣà o. Bàǹtú ẹ̀yọ̀ ló ń pè. Ẹ má gbàgbé orúkọ mi Àjìnlá ni.